King Wasiu Ayinde says he wants to be the king of that place, Ijebu, you can call it joke of the day or whatsoever. Number one is got the political power. If you don't understand, go get it right. Sheriff Chul Oba, nílẹ̀ Yorùbá, ó máa ń dá kó máa fi èèyàn gidi jẹ ọba. Ó máa ń dá kó máa fi àwọn tó ní ìwà jẹ ọba. Ọba Adétọ̀nà, ẹ mọ̀ pé mi ò kì í ṣọmọ Ìjẹ̀bú. Ọmọ Èkó pọ́nbélé ni mí. Ọmọ ẹṣin lókun nìyá tó bí mi lọ́mọ. Bàbá tèmi ọmọ Abẹ́òkúta ni. Bọ̀ kò tiẹ̀ wá mọ́lé. So Èkó la máa ń claim. Ṣé kí ọmọ ẹ máa wọn tó bá sọ pé Adékòdèrè. But màmá tó bí mi lọ́mọ ọmọ Èkó pọ́nbélé ni. So I am a full-fledged Lagosian. Ẹgbà bẹ́ẹ̀ Lagosian ni Àjọkẹ́ mo ti máa ń sọ tipẹ́tipẹ́. Ọmọ Èkó pàtàkì ni èmi. So mi ò mọ nǹkankan nípa Ìjẹ̀bú. Mi ò bá Jẹ̀bú tán o. Ẹ jọ̀ọ́ o. Mi ò tiẹ̀ bá wọn tán. Ọkọ tí mo fẹ́ gan ọmọ Èkó ni. So mi ò bá Jẹ̀bú tán. Mi ò tiẹ̀ mọ̀ wọ́n rí. Torí Jẹ̀bú wọ́n máa ń ṣe kíni, wọ́n máa ń fi pọ́ọ̀mù gàárì. Ẹ jẹ́ kí n fi ẹ̀rẹ́ ń ṣe. Wọ́n máa ń fi kíni, wọ́n máa ní Ìjẹ̀bú. Pọ̀pùsì mi wọ́n fọ́ ni. Wọ́n ní Ìjẹ̀bú dìyà. Ẹ má bínú ẹ̀yin Ìjẹ̀bú máa bú yín lé ní. Mo fẹ́ ta sí àwọn ti dáàdì ni. Oyè yín ní Ìjẹ̀bú. So Ìjẹ̀bú àti pọ́ọ̀mù gàárì la máa ń pè wọ́n. Ṣé you understand? So definitely I don't know much about the Ìjẹ̀bús, but I am a Yoruba girl. Ọmọ Yorùbá ni mí. Ọmọ Yorùbá ni mí o, swagger. Ẹ má gbàgbé o, glasses lèmi ń tà o. Ẹ jọ̀ọ́, this is Gucci. Oyè yín, ẹ ti rí, ẹ bó ṣe rí, ẹ kó le gan. If you want something plain and you are in a party, you just want something nice, call me. The number to call for all your glasses or for contributing to this program is +44 74 81 31 26 24. So, ẹ pè mí, okay, send inbox me if you need anything. Now, ọ̀rọ̀ ọba là ń sọ. Nílẹ̀ Yorùbá, normally, a máa ń fẹ́ àwọn, ẹ bá mi para tap ẹ jọ̀ọ́ lórí TikTok. A máa ń fẹ́ àwọn tó jẹ́ ọlọ́gbọ́n èèyàn kó jẹ́ ọba ìlú wa. A máa ń fẹ́ ọmọdé tó yẹ pé ó ní àwọn nǹkan rèébèrèébè tó máa ṣe sí ilẹ̀ Yorùbá. Ẹ wo ọba wa Ọọ̀ni of Ifẹ̀, kábíyèsí o, ìdọ̀bálẹ̀ àti ìkúnlẹ̀ là ń kí ọba aládé. A young king, and he's doing beautifully well. He tries in as much as possible to bring all the youths together, to bring Yoruba together. Share, understand? So we thank God for people like Ooni of Ife and all the young obas and those ones educated obas. My Ọba Elegushi, kábíyèsí o, ìkúnlẹ̀ là ń kọ́ba. My young Oba. Share, you understand? But there is one thing about obaship in Lagos, in Nigeria now, especially the Yoruba land. Àwọn èèyàn ti sọ wípé Ifá kọ́ ló mú ọba ń sìn. Ẹ bá mi power tap ẹ jọ̀ọ́, ẹ bá mi power tap, you are not power tapping, ẹ power tap. Wọ́n ní Ifá kọ́ ló mú ọba. Wọ́n ní Ifá kọ́ ni ó mú ọba. Wọ́n ní ẹni tó mú ọba gangan. Àwọn gangan ní Ifá Èkó. Ẹ bá mi mọ̀ Ifá Èkó. Ifá Èkó. Àwọn ní dádì wa tán wà ní bíbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n jẹ́ tó jẹ́ pé Èkó lọ ó tẹ́lẹ̀ tó ti wá di pé àwọn lọ ní gbogbo Nàìjíríà nísìn. Àwọn ní the president of Nigeria gangan allegedly wọ́n ní àwọn gangan ní Ifá Èkó. So Ifá tó mú ọba tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní Ifá tó máa ń dálẹ̀ gbáò, but nísìn Ifá politics lọ ní ó mú ọba. Now let's now talk about this particular one. Tí mo fi feel pé Alhaji Wasiu Ayinde is likely to become the next Awujale of Ijebu land. Kí ló dé tí mo fi wo ere ko Alhaji Ayinde? No, Ayinde Williams, you're funny. Kò ṣe pé bóyá tó pé mo like Alhaji, ẹ ṣá mọ̀ pé is my daddy, you know. Not because of that. I only posted what I posted yesterday because number one, Adeyinka Tolani, you're all welcome. Everybody power tap now, you're not power tapping. Please love and like on Facebook and let's
let's do it the way we should and share to people to come and listen to us. I am not joking, Olufunke Karim, I'm not joking. No, I wish him to be the Oba of Ijebu land, whether you like it or not. But you know, we'll talk about it. Why Timogope? I'm on TikTok. I didn't Catalan. So why did I post what I posted? Number one, Emi o mọ̀ pa, like I told you, Emi o mọ̀ pa bó ṣe mú ọba ní Ìjẹ̀bú àti rí ti Ìbàdàn automatically, you know, wọ́n máa ń tò ní, so kò sí bí ó ṣe lè bó ṣe lè yí. Understand? And to my get next ọba ó ti mọ̀ pé òun ló máa jẹ next ọba. Abiola Thompson, mommy me, how are you, ma? It's been a long time. Ó ti mọ̀ pé òun ló máa jẹ ọba. But charity ìlú yín yẹn ní Ìjẹ̀bú, ẹ̀yin Ìjẹ̀bú ẹ má bínú pé mo ní ìlú yín o, torí kò yé mi ni o. Ṣó ti yé yín bó bá ṣe ń ṣe. Bọ́kọ́ tí mo notice ni pé when King Wasiu Ayinde nígbà kan jẹ olórí ọmọọba ní Ìjẹ̀bú, mo rí pé wọ́n ṣe nígbà tó yẹ pé wọ́n jọba gangan ni. Wọ́n jókòó sípẹ̀bí, wọ́n na ẹsẹ̀ báyìí, wọ́n jókòó bí ọba. In fact, nígbà yẹn Red Rose Àjíkẹ́ olórí náà ń pè é, bọ́dẹ̀ ṣe jó káàkiri gbogbo villages ìlú yín níjẹ̀bú. Mo rí pé wọ́n na dáàdì mi, wọ́n ṣàdúrà fún gbogbo yín, wọ́n pe gbogbo yín báyìí, wọ́n ṣe àdúrà fún gbogbo yín. Let me to power tap ẹjọ́. Wọ́n mú ìkíní kan dání bí àṣẹ, ṣe understand, bí kíní staff of office. Wọ́n mú dání, wọ́n fi ń ṣe àdúrà fún gbogbo yín. Kẹ́mi Àgàngà, assistant mi, how are you? Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, you full ground. Okay, bí ẹ máa ṣàlàyé fún wa. So, wọ́n mú kíní yẹn dání, wọ́n ń ṣe àdúrà. Wọ́n dẹ̀ ń pe ìyàwó wọn ní olórí. Ṣé bí ọba lóyún, ìyàwó máa ń jẹ́ olórí. Àbí bóyá mi ò mọ̀ ni. So àyànfẹ́, you're welcome. So nígbà tó dẹ̀ ṣe báyìí tí wọ́n dẹ̀ ń ṣe àdúrà, wọ́n tún wá jókòó, wọ́n lọ sí pèbí for about how many days. Èmi rò pé àwọn ọba ló máa ń ṣe. So gbàtẹ́ mi wá béèrè wípé okay, kí ló dé tí dádì mi tí wọ́n ṣe gbogbo eléyìí pọ̀ gan pé bí ìgbà tí wọ́n fẹ́ jọba. Àwọn kan wá sọ fún èmi wípé wọ́n ń prepare wọn for tí bàbá wa Awujale bá lọ, tó dàgbàdàgbà, tó dògbó, tí wọ́n bá lọ. Positive vibes, I'm fine. Tí wọ́n bá lọ tán wípé àwọn ni next ọba. Mo ní no wonder. Èyí ò lè má jẹ ọba kó máa na ọ̀pá báyìí, kó máa ṣe àdúrà fún àwọn èèyàn. Ṣé you understand? So I thought that was it. And èmi ò kúkú mọ̀ kankan, like I told you. Èmi feel pé àwọn ni next ọba Ìjẹ̀bú ni. Ó ti yé yín. So I now posted this. Yeah, no. Mo kàn gbé sí ni, and reason tí mo fi posted náà ni pé, okay, if he now becomes the Awujale of Ijebu, ṣé ó yìí máa pé ọmọge Saida Seese pọ̀ ṣé láti ní mama ṣe pọ̀ ni. Ṣé you understand? That was just why I posted it. Mo kàn fẹ́ fi mọ̀ ní pé okay, tó bá ṣe wá jẹ ọba tán, ṣé the passion in him to sing, kí ní passion láti máa kọ orin, and òun gangan lóyìn ní Fuji for now. Ṣé Fuji máa lọ tán ni pátápátá? Kó tèmi kọ́ ọ̀rọ̀ nìyẹn pé okay, let me just ask this question. If King Wasiu Ayinde becomes the next Ijebu land ọba, kí ló ṣẹlẹ̀ sí Fuji? Ṣé wọ́n yìí máa kọ orin wọn ni? Torí mo mọ̀ pé ní agboolé Fuji lọ́wọ́lọ́wọ́, Alhaji Wasiu Ayinde òun ni gbogbo wọn gbọ́kànlé. Ayinde di leader olórin o, ó di leader olórin o. Bàbá wa Síkírù ló gbé fún o, olórin o. So at the moment is the leader of, you know, the Fuji aspect of of music. So tó bá wá lọ tán tó di kábíyèsí wa tí à ń pray fún wọn pé kán lè jẹ́, understand? Ebi mo bóyá wọn ni next o. But when you look at it, ìyẹn lèmi kàn béèrè, mo dẹ̀ rí pé àwọn èèyàn bínú. Wọ́n ní Ayinde is not from the royal family, neither is he from the Ijebu ruling council of chiefs.
ó yà mí lẹ́nu ní Adérónkẹ́ Lawal Ayẹni. Èmi mọ̀ pé wọ́n máa ń sọ pé ọmọọba àfìdípọ̀tẹ̀ mọ́lẹ̀ làwọn. So why tẹ́ fi sọ pé wọn kì í ṣe ọmọọba wọn ò tọ́mọ. Tí wọ́n bá tọ́mọ mi rò pé wọ́n lè rò sí wọn rárá in any way. But I'll read some of the comments. And then the second person, like I told you, ẹni tó bá fẹ́ fi jẹ ọba nílẹ̀ wa, àwa náà fẹ́ development. A fẹ́ development sí ilẹ̀ Yorùbá, just like ọba wa Ọọ̀ni, ẹni bó ṣe ń ṣe, ó ń kọ́ hotels kiri, ó ń ṣe nǹkan dáadáa mèremèremère, ó ń bring in new things into that community. And I feel like anybody tó bá fẹ́ jẹ ọba wa, ó jẹ́ kó lè ní nǹkan tó máa fi sílẹ̀. A lot of the people are saying so many things I read. I was shocked. And like, I will always do one thing. Wọ́n máa ń pè ní public opinion. You understand? In case any of the people tó bá gbé jáde pé wọ́n fẹ́ jẹ ọba yẹn, màá ní kí wọ́n ní kí àwọn bloggers kan post àwọn, kí wọ́n lè gbọ́ nǹkan tí ayé ń sọ nípa àwọn. For me, you know, Ayinde can never do anything wrong except this ọ̀wọ́ olóbìnrin tó dùn wá tó yẹ pé àti mú aṣọ àti so ìyẹn that is his personal life. We can't be talking about that all year round. But kí ni àwọn nǹkan tí a fẹ́ pé Alhaji Ayinde ti ṣe tí wọ́n fi deserve láti di Awujale of Ijebu land? Àwọn kan ní wọn tí ẹ̀ bá wọn tán, àwọn kan ní no. Wọ́n tọ́ mọ́ ọba o, ọmọọba ni wọ́n. Torí mo mọ̀ pé bàbá wa Wasiu Ayinde wọ́n sọ ìtàn màmá wọn wípé the mother is from Ekiti but ọmọọba ni màmá wọn. Bàbá wọn náà ọmọọba ni. So fún àwọn tó sọ pé wọn kì í ṣe ọmọ wọn tí ẹ̀ tán mọ́, àwọn èèyàn tó mọ̀ wọ́n sọ pé wọ́n tọ́ mọ́ ọmọọba, wọ́n tọ́ mọ́ bá. So nǹkan tèmi wá fi wá ń béèrè náà nìyẹn pé okay, with the ceremony he had as at that time, was he being prepared to become the next king of Ijebu land? Or that was just paparazzi that my father was doing? Sure you understand. There is another person, maybe you know how many to wow, but there is another person that I saw online too. I posted it. Go to Niger Styles and Beauty Tips on Facebook and you will see it there. I posted the man, you understand. His dossier is just like bam, you understand. Kí èèyàn kí CV èèyàn kó gùn tó yìí, ohun tí ní ti bàbá wa kejì yẹn. Fún Alhaji Wasiu Ayinde, a mọ̀ pé ẹni t'Ọlọ́run kẹ́ nínú owó, ó ní owó láti jẹ ọba. Idris Yakubu, with your speculations is far. Why is it joke of the century? I don't know. Okay. When you want to look at everything, when you want to be sincere with yourselves, if King Wasiu Ayinde says he wants to be the king of that place, Ijebu, you can call it joke of the day or whatsoever. Number one is got the political power. If you don't understand, go get it right. Sheon Vaz, thank you so much. Wọ́n ní political power o, ẹ má gbàgbé. Nigeria de la wà. Sure you understand? Nigeria la wà o. Wọ́n ní political power. Number two, wọ́n ní wọ́n according to wípé àwọn náà lẹ́tọ̀ọ́ láti lè dé ọba Ìjẹ̀bú. So that is secondly o. Ṣé mo pé even ní Nigeria tó bá lówó, tó bá ní political backing, tó jẹ́ pé wọ́gọ́ngọ́ ni ọba tọ́ sí, my darling, o lè má jẹ ọba yẹn o. I understand. So, but gbogbo nǹkan ni King Wasiu Ayinde ló dà pé wọ́n ní owó, wọ́n ní owó. Mo wà dáadáa, positive vibes. Wọ́n ní owó, is rich. Fún pé okay, okay, kí ló ti ẹ lè gbé? What do you have,
for the table. To fair kilo fair based on the table. Okay, tell us what you can do if you become the king of kilo wo lo ni lọ́wọ́. Ayinde ní owó láti tọ́jú ìlú yẹn, láti change ìlú. Ẹ ṣáà gbogbo nǹkan tó ní, nǹkan tó lè, you know, he can bring in people láti wá ṣe nǹkan dáadáa. Awujale is about wisdom. Okay, so people are just commenting. Wọ́n ní owó, ó ní political power. Ó ní owó. Secondly, ó mọ̀yàn. Thirdly, ó tún wá from that ruling house. So why pé you understand? Ayinde doesn't have the wisdom. Alhaji Kadijat, how do you know? We might be seeing the Ayinde, the singer. It might be different when he becomes the king. I am not advocating for him, and my voice does not have any impact in who becomes the king of Ijebu land. Do you understand? If you are Olori Omoba, you can be a king. Ìyá ọba Afnod ló sọ bẹ́ẹ̀. Ìyá ọba Afnod, ẹ ṣé èmi ò mọ̀. Bóyá ṣé ọmọ Ìjẹ̀bú ni yín ni. Olówó pọ̀wọ̀kù kí ló ṣe fún yín tẹ́ ní títí? Olówó pọ̀wọ̀kù said Irọ́ àǹtí Àjọkẹ́, not people like Wasiu Ayinde. Okay, your opinion. Everyone has got their opinion. So when I posted it, like I told you, gbogbo nǹkan tó jẹ́ pé èèyàn fi ń di ọba tó lè lò ní Ayinde ní. I understand. The only thing ni pé wọn lò lórí ìyẹn nìkan ni ó bá jẹ́. Wọ́n dẹ̀ ní kò ní yẹ ọba tí ò lò lórí. So a máa sáré wá olórí fún popsi mi tó bá yẹ pé wọ́n máa di ọba yẹn. You understand? I organize. Ṣé mọ̀ pé Àjíkẹ́ǹsì ó ti yọ ìjáàbù lórí. Ó ti ń wọ skimpy. Àjíkẹ́ mi ní gbẹ́gbẹ́ ni lọ́rọ̀ ẹ̀. Mi ní rí ẹnu kúrò lọ́rọ̀ ẹ̀. Olóòbọ̀n ni ìwé tí dáàdì tèmi fún ìwé ìfẹ́. Anyway, that's the only one. Wọ́n ní kò sápọ̀nlé fún ọba tí ò bá lólórí. Ìyẹn nìkan ni, apart from that one, is qualified to be the next king of Ijebu land. Ẹ pàtẹ́wọ́ fún Àjọkẹ́. Ó dà pé ó dà ká Àjọkẹ́ ṣàfẹ́ nígbà lẹ́yìn ìjọba. So now let's look at people's opinion on it. In fact, the only thing tó kù ni pé irú man kú mi mọ̀ bí obìnrin ni wọ́n bí kíní kan golden penny. Ọmọ golden penny wọ́n bínú sí mi gan. Mo bẹ̀ wọ́n tí mo ní ọmọ golden penny sir or ma, whoever the person is. Wọ́n lọ́mọ Ìjẹ̀bú làwọn. Never in your life say Ayinde becomes the next king. Àti even people that me ò believe. Irú I will read it out and then you'll be surprised at what people are, writing. All I said was, will K1 be performing as a musician if he becomes the Awujale of Ijebu land? That was just a question. I just wanted to know. Like I told you, I personally will miss him as a musician. Torí mo ní sister's birthday mi, Ayinde máa gbé mic báyìí, ó máa kọrin fún mi, ẹ pàtẹ́wọ́ fún mi, okay, ẹ pàtẹ́wọ́ fún mi, màá ti lówó lọ́wọ́. So nǹkan tẹ̀mí ń rò nìyẹn, ṣe understand? Wọ́n gbé kí tó bá ti wá lọ di ọba Awujale, ṣé wọ́n lè tún gbé mic sẹ́nu? Wọ́n yẹn ló yà mí lẹ́nu ni mo fi béèrè question yìí. Now look at what people wrote. I've got 1,200 comments. So it is very difficult for me to go through all the comments. But majority of the people, their comments are not favorable to us. People like me, that I would like to be a princess. Though, ọmọ tí bàbá ẹ̀ tí ó mọ̀ pé òun bí níta ni mi ò ṣe yín. Pẹ̀lú náà fẹ́ jọ mọ̀ bá. Mo fẹ́ kọ́ mọ̀ mi mọ̀ bá. Ẹ understand? Èèyàn kan ní next Awujale báwo, olórí ọmọọba is just a title. Na Kwamwon Laudam, late FCMB chairman, was the olórí ọmọọba for so many years with Seese. No noise, no be Kwamwon family. Loba kan wa beg, make you go wait for their family turn. Ire. This confirms that, of course, I'm not whining loud. Anyway, this shows that wọ́n ní ẹ̀tọ́ sí ọba yẹn. Ṣé gbọ́ kọ́tà wọ̀nyẹn sọ? Wọ́n ní kò ń ṣe family ẹ̀ ló kàn.
ẹ̀rí àjímú ọmọ Èkó pàtàkì go boy ma this days mi ama ní àṣọ ti ẹ̀tàn mẹ́gbà ọmọ Èkó pàtàkì sister mi so ó mi pé wọ́n ní ẹ̀tọ́ láti jẹ oyè yẹn kò ṣe pé bóyá kò lẹ́tọ̀ọ́ rárá but a lot of people are looking at so many things nípa ẹni tó fẹ́ fi jẹ ọba ìlú yẹn pé okay kí ni Bọ́lájí daddy bàbá ìyàwó mi just passing by kí ni okay jẹ́ kí n wò dà pé àpèmọ́ra Peter Jídé olólo àbí o ṣé wọ́n ti comment ní mi ò rí comment tí wọn ẹ káàbọ̀ sórí ètò so many things àwọn èèyàn máa ń wò nípa pé èèyàn fẹ́ jẹ ọba. Somebody say yes, it's from the ruling house. If his family chose someone else in the family, that is it. So God bless you. Normally ṣe gbọ́ nǹkan táwọn èèyàn sọ wọ́n ní ó wá from that royal family yẹn. So ṣe mọ̀ pé àwọn ẹbí wọ́n máa jókòó. Ifá kọ́ ló ń dá nǹkan kan mọ́ kò sí nǹkan kan tó jẹ́ Ifá ló choose èèyàn kankan. Àwọn Ifá dollars, pounds, naira làwọn Fámọ̀ ń sìn. In fact, most of it wọ́n máa lọ mú wọn wá ní ìlú òyìnbó ni. Ifá máa lọ ìlú òyìnbó ó máa pick wọn from Canada, pick wọn from America, ó ti yé yín. So, and one thing I've noticed about K1, if you look at his lifestyle for a very long time, he rarely bows down for any king. Ayinde ò ní fi orílẹ̀ fún ọba kankan. He rarely. Except the late Awujale ni mo rí pé wọ́n máa dọ̀bálẹ̀ tán fún. So, I feel he knows already that he's being prepared for that throne. And ọba làwọn náà làwọn ṣe pé mi ò ní dọ̀bálẹ̀ fún ẹni ọba Yorùbá. Mo kàn ń rò ní o, oyè yín. Ẹ jẹ́ mu tí kí n change glasses mi. Call me for all this your lovely glasses o. Ẹ ṣàánú mi o. +44 74 81 31 2624. Ẹ pè mí. Tí bá máa ṣèké máa lo dark one. Ṣẹ́lélẹ̀, because the sun is so bad now, you need to protect your eyes. Please contact me. Look at this. This is LV. Look at this LV. Isn't it beautiful? Apple fine gan. So, K1, nǹkan táwọn èèyàn kọ, wọn ní wọn kì í wọn wá from that royal family. But wọ́n kàn believe ní pé kò tọ́ sí wọn. Báwo lẹ ṣe máa ní kò tọ́ sí wọn? Ifá leg long o. Bàbá ìyàwó mi. Ẹ̀rí àjíún, kí ni Àyìndé sọ fún mi? Ṣé Àyìndé mọ̀ mí rí ni? Àyìndé ò mọ̀ mí. Ṣé ọ̀pá Àyìndé mọ̀ mí ni? Ọmọ pọ́hùn bímọ kankan síta. Sure you understand? Let's read. There is one particular one. In fact, èèyàn wa gangan ni. Òun ni comment here. Oh, attract so many people. Let me read it. Where is that a comment? A comment brought so many people under it. But she still confirmed that, of course, Ayinde is from that royal family, but kò tí kàn wọ́n. Àwọn kọ́ ló kàn. She understand? Amboni kini wọ́n wà náà. Okay. She said, he is not the next Awujale of Ijebu land. It's either from Baleguwa or Anikilaya's family that will be Awujale of Ijebu land. One of these families is where late Shibomi Tuwashe was from. Now, I can pick something from what she has written. And that means Eka that it can't dobale for no ọba. Any man pé wọ́n dobale ni ṣé bá rí pé Àyìndé dobale ni. Mi ò rí wọn dobale for ọba o. Ṣé Àyìndé kó dobale for ọba ni. Mi ò rí wọn kó dobale. Àfi ọba tó kù yẹn nìkan mo rí pé man dobale fún mi rí wọn. Wọ́n máa kí Ọọ̀ni ọ̀fun bẹ̀fẹ̀ ṣe báyìí wọ́n máa ṣe báyìí ni. Hi boy, are you alright? Kéèyàn ọ̀dà wọn bá hi bọ̀bọ̀, are you alright? So mi ò rí wọn wúlé mi ṣe bí pé bóyá adé tó wà lórí mi ọba Ìjẹ̀bú ni mo jẹ́.
ṣẹ́rádé tó wà lórí ní Awujale ni mo jẹ ó ti yé yín lèmi feel o bóyá wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀. So this person, what I can pick from just the beats, ṣóyè yín. Number one, wọ́n ní family late Ọ̀túnba Ṣùbòmí ní ọba kan. Remember, Ọ̀túnba Ṣùbòmí was the olórí ọmọọba as at that time. Thank you. Adeomo Shonubi, you are here again. It's your comment I was reading. I didn't want to call your name out. But I can see that you are on live here. Thank you, sis, for coming. You said the next Oba is coming from Fasengbuwa ruling house. Àwọn ọmọ Ìjẹ̀bú gangan nìyẹn. Ọba tó wàjà, ẹ má bínú, mo bàjẹ́ Yorùbá ni, ẹ má bínú. Mo ṣe fẹ́ máa ṣe bí pé mo gbọ́ Yorùbá gan ni, mo fẹ́ máa pose. Oyè yín. So ọba tó wàjà, ọba wọn ni ọba kì í kú, ọba wàjà ni. So Adeomo Shonubi she's strongly saying it that Alhaji Wasiu Ayinde is not likely to be the next king. She's not saying it because she doesn't like Wasiu Ayinde. In fact, she's one of Wasiu Ayinde's ardent fan. She is Omo Ayinde gongo. So she's not like Kaba sọ pé ẹ̀tanú ni. Eléyìí kì í ṣe ẹ̀tanú. En tó mọ nǹkan tó jẹ́ kí ó jẹ́ ló máa jẹ́ yẹn. Ṣé that's because ọmọ Èkó lè ní mi ò mọ̀ wọ́n ó ti ẹ̀yin ní ìsàlẹ̀ Èkó tí àwọn ọba bá wájà ṣé mo pé ọba wa tó wà ńbẹ̀ ńsìn ọba wa máa pẹ́ ọba wa máa pẹ́ wọ́n á fi orúkú erigi jobi yes ó kíní ní bàbá ẹ ṣàmọ̀ náà ọba wa ìsàlẹ̀ Èkó bàbá Fuad olówó bàbá Fuad wọ́n máa pẹ́ lórí oyè tó bá ti lọ tán àwọn tó bá tún wá jẹ́ ṣẹmọ̀ àwọn máa dá fánísàlẹ̀ Èkó ni Ifá gbéwò láti Abuja àbí láti ibi tó bá wà gbéwò ó yá now and Ifá dáhùn àfihàn lọ́ba. So like I was saying, what she said was that olórí ọmọọba tó lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, that's Ọ̀túnba Ṣùbòmí. He was educated, he was rich, he was everything. And he was the olórí ọmọọba. Ṣé pé bàtà wọn ti lọ tán ló fi Alhaji Wasiu Ayinde jẹ olórí ọmọọba. So I was thinking, bóyá tó lè mi ṣe ń gbé wọn pé okay, that means ẹni tó bá jẹ́ olórí ọmọọba yẹn ló máa di ọba. Ẹ ti understand? So surely Ọ̀túnba Ṣùbòmí would have been a perfect one because according to Aunty wa Adeomo Shonubi, wọ́n ní definitely ilé àwọn ọba Ṣùbòmí yẹn olórí ọmọọba yẹn àwọn ló máa di òun ló yẹ kó di ọba ló jẹ́ bẹ́ẹ̀ because àwọn ni ó kàn ìdílé tí wọ́n ló kàn wọ́n pè wọ́n ní ìdílé Gbálégúnwá àbí one of the family okay, one of the family is where late Ṣùbòmí Túnwàṣe was from. So that was why me I thought pé normally ẹni tó bá ti jẹ olórí àti pé gbogbo stage tí daddy ní fún olórí ọmọọba yẹn, it was as if he was preparing to become the king. I told you his wife was already being called olórí. Hello gbogbo bó ṣe jó round olórí ẹ pẹ̀lẹ́ kábíyèsí o olórí ẹ pẹ̀lẹ́ kábíyèsí o àwa mọ̀ bóyá ọba ni daddy mi ń ṣe ńgbà yẹn ni o àbí wọ́n ń ṣe ṣó ti yé yín. So that was why I said, definitely want to prepare one for this day. Àwọn ló máa jẹ ọba Ìjẹ̀bú. Now she said, Awujale is the paramount ruler of Ijebu land. Olisa of Ijebu Ode is the main king and paramount ruler of Ijebu Ode. So Olisa yẹn gan ó tún ju ọba yẹn lọ ni àbí báwo ni? Awujale is the paramount ruler of Ijebu land. Okay. Olisa of Ijebu Ode is the main king and paramount ruler of Ijebu Ode. This should be emphasized, although the Olisa's stool has been empty for years. Wow. Alẹ́ ni o. Wọ́n ní èyí tó jẹ́ Olisa àbí Olisa dẹ̀ ni. And Elijah said, don't be surprised if the next Awujale come from Tinubu family, IB become the king.
ẹni má tún burú o báwo ni Tinubu ṣọ́nà wípé Tinubu jẹ́ olóhùn fẹ́ jẹ ọba ni pé so nǹkan tẹ̀ ń tẹ́lẹ̀ sọ pé kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà òjẹ́ tún lé o anyway ẹ pè mí fún glasses o ìgòlè mi ń tà o help condition mi o. So now she said she made us understand the fact that Otieni stool called Olisa is the chief of priests and is the one that announces the new Awujale. Olisa tell you sọ pé ọba Adeomo Shonubi, if you can call in, please, I will appreciate you. Adeomo Shonubi, somebody is tackling you here that Olisa yẹn gangan pé bí ìgbà tẹ́ pé àwọn ló máa announce ọba. Wọ́n ní chief priest ni kò ń ṣe ọba. Àbí kò yé ní ẹ̀bùn pé bí kì í ṣe ọmọ ìlú yín. Àwọn ìlú yín náà ló ń dá yín lóhùn yẹn. Èmi wá dáhùn mo ní yes, he is going to be the next king. Like I told you, because of nǹkan tẹ́mi ti rí ọmọ one 20 pound. Ọmọ one 20 pound. Sure you understand? Maybe because of nǹkan tí mo ti rí lèmi ṣe believe pé Rẹ̀mí Adé tún sọ pé Awujale is senior to Olisa. So mo lè ti rí history Adeomo Shonubi bismillah Adeomo Shonubi mo lè ti rí history àwọn kan ní pé excuse me pé ọba Awujale ju ìyẹn lọ. So anyway, that's not even where we are going. Who becomes the Awujale of Ijebu land is what we are talking about. Is he going to be the king of Fuji music, Alhaji King Wasiu Ayinde Marshal? Or there is another one, I will read his profile to us. So I was tackling this madam, you know, on it. Moni Ironi Ayinde is the next king. And she went ahead to, you know, educate me that I am telling you that he's not. I just come back home until it was go. Want to pele? Only I just come back home and he is not. Only always do your finding. Do my findings. Money about the no job only you know she findings. Come to need that she finding here. Awujale is paramount ruler of all Ijebu land and he is powerful than all Oba in Ijebu. Okay. Adeomo Shonubi. One ni pe Awujale powerful ju gbogbo kota ona so ni. One ni Awujale is powerful more than all the Obas. Okay. So Adeomo Shonubi, are you authoritatively telling us that King Wasiu Ayinde might not be the next one, the next king? You understand? Oh yes, ma. You want to buy? Please, inbox me. Okay, ma. Call that. No, I mean text me on, chat me on +44 7481312624. Which one do you want? If you can pick it, I'll just keep it for you. So. Mo wá pè wọ́n mo ní help me to do the findings here mo pé kele mi ṣe mo dẹ̀ fẹ́ gbà mi jọba mo ní help me to do the finding. That was just on a very lighter note. I said I don't need to go that far since you have concluded is the next king. I'm just reading. Mo wá tún sọ pé mo ní thank you and there is the next king. Mi náà yìí ṣeré, but that's not even where I'm going. You know, another person said the late Awujale Kábíyèsí Ọ̀gbàgbà is from the Anikilaya family. The Gbadegunwa family is not the next in line. So already what they are trying to let us know, possible kebe etu imari wàhálà lórí àwọn kan ló kù àwọn kọ̀ọ̀kan ló kù. Because on this particular thread, if you go and read it, you will hear everyone saying no, family àwọn ilé kan ló kù. He is not okay, he is not K1's ruling house turn to become the king. Adeomo Shonubi says, kò tí kan tonu daddy mi Wasiu Ayinde, but ọmọlé ọba ni wọ́n. Fún gbogbo ẹ̀yin lẹ mọ̀, mo fẹ́ kó jẹ ọba ni. Ṣé mọ̀, fún gbogbo ẹ̀yin tẹ́ sọ pé kò tiẹ̀ wá fọ̀ mí dílé ọlọ́ba. Ó wá fọ̀ mí dílé ọlọ́ba, àwọn ọmọ Ìjẹ̀bú ló ń sọ̀rọ̀ yìí, ọmọ Shonubi ọmọ Ìjẹ̀bú ni wọ́n, àwọn tún pélé, I'll find out. So, it's not that he's not from that royal family. He is from a royal family, but when it turn wọn kọ́ ló kàn. But I tell you something about Nigeria. I've told you, King Wasiu Ayinde has the political power. Unless he
he doesn't want to become one, tí Àyìndé bá ní òun fẹ́ jẹ ọba Ìjẹ̀bú, ẹ̀yin Ìjẹ̀bú, ẹ má bínú o, ẹ mọ̀ pé mo kì í ṣe ọmọ ìlú yín, èmi kàn ṣàlàyé fún yín ni. Ó yé yín, wọ́n ní political power láti jẹ. Wọ́n lówó. He is from Fidipote ruling house. Yes, I understand. Ṣebí wọ́n àwọn náà Adé ọmọ Ṣónúbí ṣé wọ́n wà entitled sí ọba ni? Ṣé wọ́n wà entitled sí ọba ni? He is entitled to it, but it's just that it's not yet their own turn. Is that not what you're saying? Good. I will remind you of so many of them that wọ́n ní kò ṣe turn wọn tí wọ́n dẹ̀ jẹ ọba nítorí pé owó wà, ipò wà, wọ́n dẹ̀ mọ̀ ọ̀yàn. Yes. Go and find out about our Lagos king, not even Oba Saheed Elegushi. During his own time too, it was supposed to be his senior brother, Nanu Jekoje, but because only Baba ní ìgbẹ́jọ́, wọ́n ti jọba ń sìn yín, I understand. So Kábíyèsí o, I love you as my king. You know I love you, King Gushi. But I'm just saying, wípé ó lè jẹ ọba tó bá lówó lọ́wọ́, tó bá mọ̀yàn, tó bá dẹ̀ ní political power. Just like Oba the other one tí Èkó yẹn náà, apart from King Gushi, what's that one? The second one yẹn, kí ló kọ ọba kejì yẹn? Ọba Lawal, Onírù kò tiẹ̀ gba fọ́ọ̀mù, wọ́n ní kò tiẹ̀ sí nínú àwọn tó tò rárá. But turn wọn náà ni. Sure you understand? And it's from nowhere, bóyá 2 days or 3 days before that time. Do you want to become the king of Oniru? He said yes, and then that was it. Abiola comes in, okay, not okay, whoever, I don't know. She understand? So, bó ṣe máa ń rí nìyẹn, tó bá lówó lọ́wọ́, tó mọ̀yàn, Ifá ò lè mú ẹ. Ifá kò kí mú yàn bẹ́ẹ̀ yẹn. Ifá máa wo pocket ẹ, á wò pé ṣo buoyant enough. Tó bá dẹ̀ ní bàbá ń gbẹ́jọ́, ó mọ̀yàn, ó lówó lọ́wọ́, ó wá fẹ́ dọba nílẹ̀ Yorùbá. Okay, you are right. Okay, yes, you're right. Oba Eko was not the next at that time, but because he is politically connected, became Oba of Lagos. So forget anything can happen in Lagos, in Nigeria. So whatever you are saying, I am telling you, I am not saying he is not entitled to, but one particular ruling house will be the next Awujale. We don't use political power to choose Awujale in Ijebu. You need to wait for your turn. Both Ekpe and Ashe is from Ijebu. Egba mi. Adé ọmọ Ṣónúbí ti bínú tán. Ekpe, Ashe lẹ́yìn máa ń lò. Adé ọmọ Ṣónúbí ẹ má bínú. Ẹ má bínú. Ẹ má lè pè àtàṣẹ. Ẹ ṣàánú mi. Èmi ò ẹ ṣá mọ̀ pé èmi ò sọ pé Káyìndé jọba by force yo. Èmi kò sọ nípa Nàìjíríà ni o, generally o. Ó ti yé yín. Ẹ má ti lè pè àtàṣẹ o. Ẹ má lè pè àtàṣẹ o. Adé ọmọ Ṣónúbí ẹ má lè pè àti àṣẹ o. So we are just saying generally about Nigeria. So for you, you believe in Ijebu, that yours is different from gbogbo Nigeria bí? Okay. Wípé a lè gbé gbogbo ìta máa ń ṣe lẹ́kọ̀ọ́, gbogbo ìta ń ṣe káàkiri yẹn, a lè gbé wọn kí Aláàfin Adé ọmọ Ṣónúbí. Nígbà tẹ́ gbé jìnnà tó yẹn, kí ló dé? I don't know what is wrong. What is wrong, difficult in getting history or facts correctly here? Someone was crowned as Olori Omoba of Akile Ijebu, and you again is not from a royal family or lineage. I am not saying Prince Abbas Kẹ́hìndé ló ń sọ̀rọ̀ yẹn. Wọ́n ní kí ló ń ṣe ẹ̀yin èèyàn? Wọ́n náà fèèyàn jẹ ọmọ olórí Akile Ijebu. Ẹ tún wá sọ pé kò wà entitled sí. Pé I don't say that. I'm not saying he's the next king of Ijebuland, but he is a royal son of the kingdom. And lọ fi ọ̀tẹ̀ sílẹ̀. Ẹ jẹ́ kí n pàtẹ́wọ́ fẹ́ ìjàre èmi láìkẹ́ yìí. Please, ẹ ṣé jàre. Mo welcome yín ẹ káàbọ̀ sórí ètò. Please, I love you for giving me that comment. Prince Abbas Kẹ́hìndé ẹ ṣé jàre. Ní kó fọ̀tẹ̀ sílẹ̀ mímọ́ tó ń bá wọn jà. Ẹ fọ̀tẹ̀ sílẹ̀ o, ẹ fọ̀tẹ̀ sílẹ̀.
Ayinde ló bá kàn o ẹ fọ̀tẹ̀ sílẹ̀ o Ebudola Àjọkẹ́ ṣọ́ ara ẹ o Ebudola sister mi Ebudola ẹ ti dé bí àwọn Ìjẹ̀bú bínú tán ó yá ẹ̀yin Ìjẹ̀bú yẹ ṣàlàyé fún mi ṣé kò tọ́ sí wọn ni àbí torí pé ẹ believe èmi kò ń try láti tètè jẹ́ kó yé yín ni torí mi fẹ́ lọ mú aṣọ sílẹ̀ tí bàbá tèmi Wasiu King Wasiu Ayinde tí wọ́n bá di Awujale tán so that ní sọ pé Àjọkẹ́ ò taṣọ fún wa o ẹ má sọ pé wọn taṣọ fún mi o mi ò ní fún yín láṣọ o mi ò dẹ̀ ní jẹ́ kẹ́ jókòó sí side mi ó ti yé yín so òun lèmi ṣe tètè sọ fún yín ohun tó ń dùn èmi jù nínú gbogbo ẹ̀ méjì ni tí Àyìndé tó jẹ́ leader olórin o Àyìndé jẹ́ leader olórin o ó wá tún wá lọ jẹ kábíyèsí Awujale ó máa dùn èmi okay Ìjẹ̀bú is very organized okay Ebudola gbogbo àwọn Ìjẹ̀bú gangan nìyẹn o wọ́n ní àwọn ò kì í ṣe gbogbo ìtawà máa ń ṣe ní Èkó wọ́n bú wa gan wọ́n bú wa gidi gan pé gbogbo ìtẹ́ ń ṣe lẹ́kọ̀ọ́ tẹ́ ń ṣe nífẹ̀ tẹ́ ń ṣe káàkiri ṣé wọ́n mú ọba fún yín ni wọ́n ní kò rí bẹ́ẹ̀ ní Ìjẹ̀bú o wọ́n ní Ìjẹ̀bú tí àwọn wà culturally organized. Quick question, Adeleke Salami. Why would you want him to become the king? No, it's not that I want him desperately to become the king. I'm just explaining to you that Omadu Emi, lọ́nà méjì ni o. Mo ní tí bá pé 60, lórúkọ Jésù máa pé máa jù bẹ́ẹ̀ lọ lórúkọ Jésù. Thank you, Àjọkẹ́. Thank you, sis. Look, nobody gave me gifts. You came and you gave me gifts. God will give you gifts in Jesus' name, Àjọkẹ́. Ẹ ṣe namesake mi. Ẹ jọ̀ọ́ ẹ fún mi ní gift. Ẹ ra glasses lọ́wọ́ mi. Glasses lè mi ń tà. Ẹ ṣàánú mi. Ẹ ra glasses lọ́wọ́ mi kẹ́ fi lọ sí tí láti rí bá ti ń kẹ oyè kẹ́ lè wọ́n lọ. Adeomo Shonubi said Ijebu is different from Lagos and Oyo. Okay. Àjọkẹ́, God bless you, ma. Gifters, I love you. Okay. So they said àwọn ọmọ Ìjẹ̀bú ní kò jọ Èkó, kò jọ gbogbo bí táwa ti mú ọba, tọkọ mú ọba. But things are changing. Thank you so much, Adeomo Shonubi. God bless you. Things are changing. Kò yé yín. Sharing culture ó ti dàrú. Kò sí nǹkan tó ń jẹ́ culture mọ́ ẹ má bínú. Ẹ jọ̀ọ́ ẹ pè mí fún glasses. Look at this. Don't you like this? It's so beautiful. When you are in a party, ó dẹ̀ fẹ́ bóun pa. Jọ fún wọn ní glasses yìí. Ṣakọ fún wọn jọ, àní ṣakọ fún wọn jọ. Ẹ ṣàánú mi. Ẹ call me +44 7481 312624. If you are still arguing that Ayinde is not the next king, mi ò ní tàgò fún ẹ o. Torí tí a bá máa ṣe ìwúyè, àwọn ìgò tẹ́ máa rà ẹ pè mí o. We believe in culture very well and we are well organized, Àjọkẹ́. Okay, Auntie mi Ebudola, wọ́n ní àwọn believe in culture. Wọ́n ní Ayinde fún rẹ̀ gan mọ̀ wípé ọmọ ọba ní òun o, ṣùgbọ́n kò tí tó. Wọ́n ní wọ́n máa pè yín kò tí kàn yín. Àwọn ló sọ bẹ́ẹ̀. Anyway. Àwọn èèyàn bínú gan. Wọ́n ní Alhaji Wasiu Ayinde, some like let me focus on comedy to máa dùn èmi ńbẹ̀. Ayinde máa ń kọrin mo dẹ̀ ní tí bá pé 60 lórúkọ Jésù ó máa kọrin fún mi. Tó bá lọ di Awujale kí n tó pé 60. Á dùn mí torí kò lè kọrin fún mi mọ́. Èmi fi believe pé ṣé ó máa tún gbé mic? Ṣé ọba ó máa tún gbé mic? Kò ní lè ṣe ìyẹn ní ẹyọ kan. Mo tún wá ro ìkejì wípé well tó bá tiẹ̀ ní ọ̀lánsì kọ́ ní Ayinde ní next ọba. Emmanuela ó ti kú ẹrù sílẹ̀ ó ti ní òun ò ṣe mọ́. Ó mú ìwé ìfẹ́ ó jó níná. Ó mú aṣọ tá fi bò lójú ó ka kúrò. Ó jù sílẹ̀ ó lóun ò ṣe Alájà Belkis mọ́. Ó ní Emmanuela rọ́pò lòun jẹ́ ever smiling ló bá sá lọ. Ẹni tí kábíyèsí tó wàjà tó pè ní Red Rose tá ti rò pé òun ló máa jẹ́ olórí. Mo sọ fún yín jọ yẹn táwọn àtọkọ wọn ń jó kiri wọ́n ṣe olórí kábíyèsí o. Daddy
mi náà ṣe báyìí daddy mi náà ṣe báyìí olórí náà ṣe báyìí nínú car tó wà àbí nínú bus tó wà wọ́n ṣe báyìí wọ́n wá ní kò sí àpọ́nlé fún ọba tí ò lólórí tọ́ba ní Àyìndé jẹ́ king báwo ló ṣe fẹ́ ṣe ẹ̀rí àjíwú you have to go and beg your sister you see. Who told you that Ajoke Ade? Did you not see them on that day? Okay, you Adeomo Shonubi, when Alhaji was being crowned as Olori Omoba, why didn't you people, raise your voices at that time? Why is he doing like a king? Tó dẹ̀ ṣe bí bàtà pé wọ́n ti fẹ́ gba ọ̀pá àṣẹ, wọ́n dẹ̀ ṣe báyìí, wọ́n dẹ̀ ń kí wọn kábíyèsí o, wọ́n dẹ̀ ń kí wọn dẹ̀ níyàwó wọn náà ń ṣe báyìí ní red gold fi ṣọwọ́ báyìí ní dádì mi ń ṣọwọ́ báyìí dádì mi ò ṣọwọ́ báyìí ní dádì mi ṣe igi ọ̀pá àṣẹ làwọn mú dání wọ́n kàn ṣe igi ọ̀pá àṣẹ yẹn báyìí wọ́n ṣe olórí kábíyèsí o olórí náà ṣe báyìí ṣe mọ̀ ó ṣe ìṣí kábíyèsí ẹ̀ṣẹ̀ bàbá mi tún wàá ṣe oríire o wàá gbà òkè o dádì mi tún pàṣẹ ó tún ṣe àdúrà fáwọn èèyàn ìgbà ẹlẹ́ẹ̀kẹ́ yìí ti sọ̀rọ̀ pé Àyìndé ṣọ́ọ̀bù ló fi ẹ́ jẹ ni kí ló tó ń pè ìyàwó ẹ̀ ní olórí tó ń pè wọ́n ní kábíyèsí o sọ̀rọ̀ ń gbà yẹn so that's it ẹ jẹ́ ká máa lọ báyẹn bá ṣe ń lọ so àwọn èèyàn sọ pé ká má wọ̀ọ́rì olórí adé Alhaji will produce 10 olórí in a day that's it because nǹkan tí lady yẹn ṣe fún dádì mi ó dùn ẹlẹ́dàá wa gan tó jáwé ìfẹ́ so I am not going to talk to her again she go she's not our wife again she said she's not doing it again so we will get another olórí in case tí dádì mi bá di kábíyèsí ọba Awujale of Ijebu land yes. Okay, it's just an ordinary title. Adeomo Shonubi. K1 elaborated it because money na water. Hey, Ayinde Oba Ori Wasiu. That means 50s. Wọ́n ní oyè lásán ni Akile ní kí ló ń jẹ́ Akile Ijebu. Àbí kí ló ń jẹ́ náà? Positive vibes. Wọ́n ní oyè lásán ni wípé but Ayinde no, leave me. I'm not full Egba, so Ropo is Egba. But why would she die away from my daddy like that? Let her go. Anyway, I'm not talking about her. Let her go. I'm begging her. She's doing shakara. What? She's the only fine girl. We'll get another Olori on that day. Don't worry. Daddy me ma worry. Ma ba yin Olori show ti yi. Ma wa pupa méjì, dúdú méjì, àfin méjì. Ma jẹ mẹ́fà. Oye yi, ẹ̀sìn àwọn kan yìí bẹ̀ mí lórí line tó máa ń bẹ̀ mí pé àwọn fẹ́ Àyìndé honestly wọ́n yìí máa ń bẹ̀ mí èèyàn kan máa fẹ́ máa ṣàkó go leave us anyway let's go on now nígbà tí gbogbo yín mọ̀ yẹn sọ̀rọ̀ as at that time don't forget buy your glasses help me my condition is entitled to become a king in your land. Kò ṣe pé Àyìndé ò tán ọmọ rárá ni mo fi kàn o. No. Ó tán, ó kàn. Àwọn tí ò kàn rárá gbọ́ngbà kan tó ní MC fẹ́ jọba ní Òṣòdì l'Ékòó. Ṣé gbọ́ngbà yẹn? Ẹ̀yin ò gbọ́. Wọ́n ní kò bá wọn tán mọ́ bẹ́ẹ̀ o. Mo mọ̀ pé Adeomo Shonubi close mọ́ MC. Wọ́n ní kò tán mọ́, I don't know how far that one is true or not yo. Ó dẹ̀ fẹ́ jọba. Ká ló insist láti jẹ́ ni yóò jẹ́ nítorí ó ní political connection. If you don't know, if you don't get it, you might not get it again. So tó bá jẹ́ pé Àyìndé tó bá wù, I am telling you, forget about all this your cultural thing you're talking about. Oh, you said I know some people are screenshotting my comments and pass it on to K1. Ẹ jẹ́ kan máa bọ̀ wá. Adeomo Shonubi. Kí ló dé? Adeomo Shonubi bínú tán o. Kí ló ṣẹlẹ̀ now? Ṣé kí wọ́n lè máa lọ sọ fún K1 pé ẹ oppose wọn? But you're saying what you know. You are teaching us. You're not the only Ijebu person that is talking here. Okay, Abiola said not Oshodi boy and he wanted to become the king.
of Oshodi. Eke, you know, Onyx, Onyx. It can happen. God bless you, ma. Okay, Uma said it can't happen in Ijebu. Amagbe Oshugo and Alagemo jade ni. Àwọn Ijebu ni wọ́n ma lè ṣe lọ́dọ̀ tàwọn o. Ṣé ilé tó yẹ jí? Ẹjọ́ èmi ò force Popsi kan jẹ́ o. Popsi, tí wọ́n bá ti sọ pé ẹ̀yọ̀ kan possible vice said, Ajike Ropo will go back to Baba because she's the first Olori Akile. Okay, positive vibes. Wọ́n ní kò tó bẹ́ẹ̀. Okay, only she will have to go back if he becomes the king. Want to order any? That's nice. That's nice. Thank you. Hey Joe, auntie mi umo. Want to lay ẹ̀yin? Ele ma tún gbé Òṣùgbò jáde, Òṣùgbò. Àti kí lele ma gbé jáde. Hey Joe, wọ́n ní Alágẹmọ. Alágẹmọ mẹ́rìndínlógún. Ọ̀rọ̀ pọ̀ o. Ọ̀rọ̀ pọ̀ n'Íjẹ̀bú Òde, ọ̀rọ̀ pọ̀ o. Popsi, ọ̀rọ̀ lẹ gbọ́ o. In case tó bá ní kò tí kàn yín, tó bá ní ẹ̀yin kọ́ ló kàn, Ayinde, I am talking from love side. Gẹ́gẹ́ bí ọmọ bíbí inú ẹ̀ tó mọ̀ pé wọ́n ló bí síta. Ẹ má yẹ kó gbé Òṣùgbò jáde fún yín ẹ̀gbọ́n tó náà. Òṣùgbò àti kíni Alágẹmọ ẹ tún gbé jáde lórí pé fẹ́ di ọba ìlú yín tó máa bá yín tún ìlú yín ṣe tó máa fi owó tọ́jú yín tó máa mú development bá Ìjẹ̀bú mọ́ ẹ̀yin Ìjẹ̀bú tẹ́lẹ̀ pàtí nìkan lẹ mọ̀ yẹ fi ń ṣe yẹ̀yẹ́ díẹ̀. So you said exactly we don't use political power to install our own Awujale. We can use Òṣùgbò, Alágẹmọ, Olóbìrí, Òjòwú and all. I fear you today. Irọ́ ni. So ẹ̀yin ò fi political kini kọ̀kọ̀ ṣe. Okay. Tí Ayinde bá ti wá lọ bribe àwọn Alágẹmọ yẹn ńkọ́ àbí kí lẹ pè wọ́n. Ẹ má bínú. Mi ò mọ̀ ń pa ẹjọ́ o. Okay. You said, Umo said, honestly, I love K1, but choosing our own king is sacred. So, to them in Ijebu land, they believe that having a king must be someone with good character, must be someone that is being chosen by their own Ifa. Wọ́n ní àwọn ò kì í fi mo mọ̀ yàn jẹ ọba Ìjẹ̀bú. Wọ́n ní no. Ijebu's own is different from all the Yoruba ones. But when you are talking about culture and partially respect culture, see, Oba Ife, that stool of Ife is sacred. That stool of Ife will be Tobama fi in your job by do Oba Tomu yen shemo is our choice. He's a young Oba and he's got, and political man and everything. You understand? That is Yeni first Yeni Olori gbogbo Oba Yoruba. I think so that way, and when you in hierarchy is higher than your own king. So if that's true, can be gotten through political. I'm not saying that one was gotten through political power. Don't get me wrong, yo. I'm just looking, tó gbogbo àwọn bá ṣe gbọ́ nísìn pé bó ṣe máa ń jẹ ọba ilẹ̀ Yorùbá kò dàbí ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n máa gbé Ifá, wọ́n máa dúró dé gangan ni. But bóyá nísìn, we talk about education. Hadi Omoshodibi said we all love K1, but it's not his turn. The same thing I've been saying since. Okay, let me give you a clap. I think I honestly, Hadi Omoshodibi, I surely get what you have been saying since yesterday. You're standing on one point that no matter how you love somebody, do not forget our culture. You are standing by the rules. Yes, we make nǹkan tí ò bá ti kọ̀yàn pé nǹkan tó ń ba Nàìjíríà jẹ́ nìyẹn. Ká máa gbé ọmọ ọba fọ́ṣun nǹkan tẹ́ yóò fẹ́ nìyẹn. Ẹ dẹ̀ ní. The problem now is that K1 is politically connected to the president. That's my worries. Èèyàn kan ló kọ bẹ́ẹ̀ lórí YouTube o. Top
Lex Donje. One of the problem is that K1 is politically connected to the president. That's my worries. Don't you know that president is the one selecting all these obas? Me, I don't know. Is he the one? Is he our president that is choosing our kings? No, I think it's the Ifa. And say the Fumilayo said, Ijebu land is full culture and heritage. We believe in our tradition. Choosing next Awujale, and presently new acting Awujale has been elected. Wow, what is the acting? Oh yeah, Egbo simileti Egbo. Umar said it doesn't matter. It can't happen. When it cannot happen in the Ijebu land. One side, me, I'm happy because I still want Ayinde. Fuji me, I still want him to be singing Fuji Mini. I been paying sister me, love you sis. Thank you for the gift. Me, I still want to hear more songs. And I was worried that if Ayinde becomes the king now, will he still sing? Nipo Fuji Mini. Walayi talayi ọ̀rọ̀ yìí o. Ẹni máa bá wa dọ̀rọ̀ yìí o. Ṣẹ̀tìrì wọ́n ní power tap. Eba mi power tap now. What you need to puzzle? Please power tap. Please. Eba mi power tap. Because if you don't power tap, they will drop us. You understand? Yemi Ogudingon is because you're just coming. They said he is related. You said he is not even from the royal family. Let him face musical career and sing for Oba doing coronation. Somebody is saying that, but sir, I think you are getting it wrong. People have said it and confirmed that he is from a royal family. So, get yes, sir. You know, binu, ma binu ori okelo fila de area. Oye yi. Ma binu ori kelo fila de area. Ibe ekolo je ke fila de ori ni ke ka fila de. You have said it, and I think the voice of the people matters in this. If surely, you know, is going to bring anything to Ijebu land negatively, I think King Wasiu Ayinde will not even want to go near it. I don't know if he is. Me, I was only thinking of the way he acted during that. He and his wife doing Kabiyesi Olori. You understand? The new people should be what is the Oba? We are on the next Obani. So mo believe pé Alhaji King Wasiu Ayinde gan wọ́n ní sọ pé àwọn fẹ́ ṣe tó bá mọ̀ pé ó máa da ìlú rú. Ẹ má gbàgbé o wípé wọ́n ti joyè kan kí ló kọ oyè tó kọ́kọ́ jẹ yẹn before kó tó di olórí ọmọba. Kí ló rí oko oyè yẹn? Oyè tó máa ń kó gbogbo èèyàn pọ̀ ní kí ló kọ oyè yẹn náà? Ẹ jọ̀ọ́ bá mi kọ́kọ́ sọ oyè tí dáàdì mi kọ́kọ́ jẹ yẹn náà mo ti gbàgbé ṣe mo pé memory mi, you understand? Kí ló kọ oyè tí dáàdì mi kọ́kọ́ jẹ yẹn náà? Kí ló oyè yẹn ti dá Mayegun gbogbo Yorùbá land. Thank you so much. Thank you, Mr. Shiju. He is the Mayegun of Yorùbá land. Wọ́n dẹ̀ ní tó jẹ́ Mayegun ẹni tó lè mú gbogbo nǹkan tó lè ṣe understand kó lè bá wa tó kíjà máa wà kí wà tó bá rí pé èèyàn méjì ń jà kó parí ẹ̀ fún wọn. It's from royal home, but definitely not choosing as next Awujale as his royal reported house, not the next in line. Wọ́n ti sọ nísìn gbogbo wa ti gbọ́ wọ́n ní ọmọ ọba ni wọ́n pé but wọn kì í ṣe next on the kini. Yes, inú mi dùn mú gẹ́ Mayegun ni wọ́n bẹ́ẹ̀ ni Mayegun gbogbo Yorùbá land ni dádì mi. So ẹni tó bá dẹ̀ jẹ́ Mayegun ó máa fẹ́ kí ilé ayé kó gún ni wọn ò ní gbà nǹkan tí ò kì í ṣe tiwọn. You understand? Unless tó bá yẹ pé anything can happen in Nigeria, like I told you. And I am not saying he's willing to be. Because bikini tani mo de pe àwọn èèyàn bínú gan pé no, don't say that. You understand? He's not the next king. Anyways, I now saw this another post of another one, and I will want us to read about this man. They said, is he the next Awujale of Ijebu land? The new Olori Ebi Funse Buwa ruling house. Agunsebi Ile Nla Ijebu Ode. Dr. Adekunle Azan, FRCS
FRCOPH, FWACS, FNICB, àwọn ṣá kó oyè jọ. A world acclaimed ophthalmic surgeon, a distinguished religion and community servant leader. Ọ̀túnba Ọbárúwà Bámọ́lé Akilẹ̀ Ìjẹ̀bú. This person that wrote it is engineer Kayode Shote Ọmọọba Jadiara. So I don't know. Ẹ mọ̀ pé nísìnyí everybody náà ló máa gbé tiẹ̀ jáde. Bí èmi tí mi ò kì í ṣe ọmọ Ìjẹ̀bú, but tí ó wù mí kí bàbá mi jẹ ọba Ìjẹ̀bú. Torí bàbá mi ọmọ Ìjẹ̀bú ni. Tí mo sọ pé kò mọ̀ pé òun bímọ síta. Àwọn Àyìndé olóko ńlá tó bímọ púpọ̀ ara wọn lè ní Àjọkẹ́. Ṣé you understand? So irú nǹkan yẹn. So this particular person that wrote about this man, let me show you the picture of the man they are talking about. Ó gba gbogbo oyè gbogbo Nàìjíríà. Àwọn nìyẹn. Okay, ẹ̀yin ò rí wọn. Ṣé ti rí wọn? Ṣé rí wọn? Go to Nigeria Styles and Beauty Tips. I have it there. The two people I feel well, wọ́n fẹ́ kó jẹ ọba, King Wasiu Ayinde, Marshal. Ebudola said yes, that is the next family Fusegbuwa. So àwọn ni ó kàn gangan. Okay, àwọn ọmọ Ìjẹ̀bú sọ pé ẹni tó kàn tó yẹ kó kàn. Family àwọn ilé ló kàn. Ṣó ti yé yín, wọ́n ní so daddy mi kò kí, wọ́n ní kò ṣe àwọn ló kàn. Do ọmọọba ni wọ́n, but kò tí kàn wọ́n. Get it right. So if tomorrow he becomes the king, it's not because don't say wọ́n fi gbàbùkún ni, no, ọmọọba ni. Ó lè má tí tó turn wọn kí wọ́n lo power láti gbà, but ọmọọba ni wọ́n, ó ti yé yín. Now, bàbá tó gba gbogbo oyè rẹpẹtẹ yìí, àwọn Ìjẹ̀bú náà ló sọ pé àwọn tó kù táwọn fẹ́ pé next person ni Alájà Kaf Ẹ̀kábọ̀mà. Wọ́n ní bàbá yìí gboyè púpọ̀, oyè yìí ti pọ̀ jù, kí ló dé? Kí ló gboyè lẹ́wọ̀n gbé wá sórí orí ọba ni? Oyè yìí pọ̀, oyè yìí pọ̀, oyè yìí pọ̀, oyè yìí pọ̀. Education, Ilésà Grammar School. Wọ́n ti ní àwọn gangan ní ilé wọn ló kàn. Ilésà Grammar School, Ìjẹ̀bú Mushin College, Ìjẹ̀bú Òde, College of Medicine, University of Lagos, Fellow, Royal College of Surgeons, Glasgow, Fellow, Royal College of Ophthalmologists, UK, Fellow, West African College of Surgeons, Fellow, Nigerian Institute of Cost Management, Senate Institute of Ophthalmology, Western Infirmary, Glasgow. Working career. Bàbá Ìgbòyè. Bàbá Ìgbòyè. Bàbá Ìgbòyè. Working career. Worked in various capacities at senior management level, a senior consultant in many countries like Great Britain, Saudi Arabia, and Nigeria. His training and experience span over Europe, America, Idu, Fisti, Capital, gbogbo ìlú ni wọ́n ti ṣiṣẹ́ káàkiri. Founder of the first private postgraduate training institution, I Foundation Hospital, the Discrete Community Vision Institute, the two institutes the leader modern ophthalmologist practice including vitreoretinal surgery in Nigeria. Membership, ritual member, International Council member of chairman, British Medical Council. Ṣọ́ba yín ò ti gbóyè ọba yìí ti gba gbogbo oyè tí gbogbo ìlú yìí máa gbà tán, ọba tó fẹ́ fi jẹ yìí ó ti gba gbogbo oyè tí gbogbo yìí ń Jẹ̀bú máa gbà tán. Kẹ́hìn Jẹ̀bú kàwé tó yìí ni. Jẹ̀bú ẹ máa ń kàwé púpọ̀ báyìí ni. Kí ló dé? Ẹ kàwé gan o. Bàbá yìí gbọ́ iye bàbá yìí ṣé bàbá yìí máa gbọ́ Yorùbá ṣá? Ṣé máa gbọ́ Yorùbá bí dáàdì tèmi? Èmi ò mọ wọ́n ti kàwé jù, kí ló dé? Ẹ ṣe kàwé tó yìí. Nigeria Medical Association, Nigeria Medical of Kìnìkan, Nigeria Vice President. Ó pọ̀ awards nǹkan. Ṣé gbogbo mi ò ká tán ni o? Ó tó 500 award membership tó ń jẹ́ mi ò ká tán ni, mi ò pa ṣeré. Ẹ lọ sórí Nigeria Style.
if not ní kú òǹbílẹ̀ ni bàbá yẹn gba oyè kí ló dé tó pọ̀ tó yìí ẹ̀ṣẹ̀ wá gboyè tó yìí kí ló dé ẹ̀ṣẹ̀ wá ẹ fẹ́ máa fi ìwé pé ẹ kàwé púpọ̀ yẹn jù wá lọ ni àbáwo ni I don't understand. He's very educated. Okay, Shonubi, I can see that he's really educated. He's really educated. Opo fún wa fawasi abikile manpo. Publication awards and honors. Is a recipient of many local and international awards for excellence that include but not limited to as the first Nigerian African to be honored with the International Council of Ophthalmology ICO Mark TSO Golden Apple Award. The award is presented to leaders in international body for demonstrated innovation or exceptional achievements in ophthalmic education. He has over 100 publications, scientific papers, and research papers to his credit. Wow! Mo gba kàwé tó yìí ní Ìjẹ̀bú o. Mo gba máa ń ta gàrí nìkan ni ní. Ebúdọ́lá ẹ ń kàwé. Mi mọ̀ pé kàwé tó yẹn. Ẹ̀yin Ìjẹ̀bú àfikún mu gàrí ẹ má bínú. Ìjẹ̀bú kàwé tó yìí. Ẹ kàwé tó yìí. Lẹ máa sán Ìjẹ̀bú yín bí gbà. Kàwé gan. Yín lọ kàwé tó. Àwọn kàwé nsàlẹ̀ kó àwọn yọ gbọ́n yọ gbogbo. Àwọn kí ló kàn án nsàlẹ̀ kó ẹ ń tunu ni. A máa tún gbá gbogbo ẹ kàwé o. Ilé pọ̀. He has over the years received more than 30 academic and professional society awards for his contribution towards different spheres of life. He's a board member of many national and international corporate and professional bodies. Wow! Brother yìí kàwé o. Adéjọkẹ́ say brother Wasiu lè jẹ ọba. Ẹ̀yin lẹ mọ̀, ẹ tó bá jẹ́ ẹ lọ yọ. One in the royal chieftaincy title to Ogba. The royal father Awujale and paramount ruler of Ijebu land Alayeluwa Oba SK Adetono Wantilo installed Dr. Azan as the Otumba Obaruwa Bamole Akile Ijebu in recognition of his achievements and contribution to the progress of Ijebu land in particular and Nigeria in general. Olórí ẹbí fún Segbuwa ruling house. I do not show pé àwọn ló no concern àwọn de lórí ẹbí. Ṣé olórí ẹbí yẹn ló máa jọba automatically ni? I'm just asking no fún ẹ̀yin Ìjẹ̀bú tẹ́ wá nbí tẹ́ wá ganu sí. Gbogbo yín keke lọ ganu sí, ilé ganu sí. Ẹ bá mi power tap, we are not power tapping ẹ jọ̀ọ́ now. Ẹ jẹ́ ká bẹ̀ yín ẹ jọ̀ọ́. Ẹ power tap ẹ rago. Ẹ rago, ẹ power tap. Ṣé as he is the next is the olórí ẹbí yẹn. She àwọn ni next ni I just want to know because okay not really Dr. Asiwaju Omokehinde said not really okay and then is King Wasiu Ayinde ṣáwọn ni olórí ẹbí tí àwọn náà ní royal family tí wọn. Okay, Princess Adiola said the next Awujale is coming from Segbuwa ruling house. The man na real billionaire in Ijebu and is the owner of Eye Center Ijebu Ilese. Bàbá náà ló gbogbo àjọba gbọ́n pa àwọn owó wọn fi wọ́n jẹ́ ká mọ̀ ń fọwọ́ wọn. Okay, the next Awujale will be coming from that ruling house. All right, we are waiting. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni daddy mi akọrin bẹ̀. Àwọn mi ò pé àwọn wà fussy about it or you know, I'm just èmi kò jẹ́ over sabi daughter. Tó fẹ́ kí bàbá ẹ̀ jẹ́ ọba ni ṣó ti yé yín. Ẹ má bínú ẹ̀yin ti Ìjẹ̀bú. Ẹ jọ̀ọ́ ẹ má gbé Òṣàlá kí lẹ fẹ́ gbé jáde lẹ́ẹ̀kan yẹn ẹ jọ̀ọ́ kí ló kọ tẹ́lẹ̀ fẹ́ gbé jáde kí lẹ fẹ́ gbé jáde tó bá ti wà sí ìjọba kí lẹ fẹ́ gbé jáde náà kí lẹ máa gbé jáde ọba ń ta Ìjẹ̀bú àbí kí lẹ okay mi mọ̀ tẹ́lẹ̀ fẹ́ gbé jáde. Member Council of Otumba Ijebu, Member Heritage Club Afin Awujale is a philanthropist. Apart from his professional achievements, he is a community servant, leader, and quiet philanthropist par excellence, a cosmopolitan gentleman of all seasons, an aristo technocrat with royal pedigree, and a consummate Omoluabi without borders. Ilé pọ̀. Ẹ̀rí àjíhun ó ga o. Bó ẹjẹ́ tó fẹ́ bá bá dáadáa ní tèmi compete pẹ̀lú gbogbo òyìnbó yìí. Dájú tèmi ò máa ráyè gbogbo òyìnbó tẹ kó dání yìí. Ilé ti pọ̀ jù. Àwọn òkàwé tó kí ló dé tẹ kó gbogbo ilé ìdání. Ẹlẹ́ tún jẹ́ ẹ̀pọ̀ o.
Dr. Adekunle Hassan is a beautiful soul happily married to a beautiful soulmate, and they live a private life as a beautiful family with beautiful children united with love to the glory of God. Wow. Anyway, now they are selling this. They said is likely to be the next king of Ijebu land with his pedigree and all that. And we have read that he's well educated, is rich, you understand, and is a philanthropist. Ajoke don't be in a hurry and see Budola Sobe. Right king will be chosen very soon from Fasegbuwa family. Ìgbà tó ti gbé àwọn Fasegbuwa family kan ló gbé olóyìnbó ńlá yìí wá yìí. Tẹ́ kó gbogbo òwe tó kà gan mi ò mọ̀ bá ṣe máa ṣá. Àwọn òwe yẹn ti pọ̀ jù. Àlẹ́ máa kó gbogbo òwe yẹn tí gbogbo òwe tó bá kó wá sí palace. Òwe yẹn pọ̀ o. Anyway, so, and they have told us that he's happily married. You know, they've said a lot of things about, some good things about him. K12 is well outspoken. Thank you, Shonubi. My father, even though gbogbo we ti bàbá yìí lọ́wọ́ ká yìí, tó bá dúró sẹ́gbẹ̀ẹ́ bàbá mi máa nà yín wọlé ní pẹ̀lú òyìnbó. Ayinde ti lọ, ó lọ brush her up, you understand? And apart from that, you understand, I don't know who becomes the next king of, you can come up now, my people on TikTok, you can request to come up and I'll bring you up if you've got anything to say. Shomo Ijebu lẹ́yìn ni kí ló tẹ́ fẹ́ kí Ayinde kó jẹ ọba àbí daddy wa ta ka gbogbo òwe tó pọ̀ yìí kí ló dé not K1's turn. Okay, Aṣíwájú ọmọ Kẹ́hìndé wọ́n ní ká má wà overzealous pé Ayinde is not yet ready for it. You understand? Inequality. Okay, let me see. Kí ló tó máa ṣe gbogbo ìtọ́ ṣe nígbà yẹn tó lè ṣe tó ń ṣe ìrùkẹ̀rẹ̀ báyìí tán láti mi try nígbà yẹn náà.